Oh, get the news of
Il est un client. Il est venu. Monsieur le. Ashe. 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 Ash
owo ri kiro oju mi be si ni latenaro o ti wa je mo je ni mo mu wa o mo fun e bayi mo fajere kuro bayi leni o ki wa je ogun so bayi ko wa je ko wa mo ni le bi mo ti danu fun wa je leni bayi o mo ti file po ti mo ti fona roka fun wa je leni o ki wa je ogun so bayi ko wa je ni le mi o won lo kede o ki gbodo ko yagan won ni omo were bayi ni ile aladi won ni tokere ba ti pon bayi won ni do e man den gbogbo aje ẹnì kọ̀ọ̀kan wa kó wá dẹ̀ fún wa lẹ́nu àṣẹ gbogbo ọ̀nà tí ẹnì kọ̀ọ̀kan wa ti ń rí owó tá a ti ń rí ajé fi jẹun kó wá dẹ̀ fún wa lẹ́nu àṣẹ ẹni pé tí ọ̀gẹ̀dẹ̀ bá pọ́n báyìí inú ẹ̀ máa ń dẹ̀ ní láìpẹ́ ẹ̀ríkà yẹ wa kó dẹ̀ sọ́mọ àṣẹ ẹ̀ríkà yẹ wa kó dẹ̀ sọ́mọ àṣẹ ẹ̀ríkà yẹ wa kó ko wa je ko wa mu nile mi leni o ase eh sikiri aje sikiri aje o ko wa je ran ogede omi ni nile mi o ase mo ti gboko awo lo bayi mo ti pe ran ogede ko wa je ko wa mu leni o ase kojo owo ma se pon mi ase kojo ola ma se pon gbogbo olorife mi gbogbo oju to nwo mi ka ma se wowo ti ase ka ma se wo lati ase won ni ran ogede ki gbodo ko yagan ka ma se ba won yagan o ka ma se yagan la ase ka ma se yagan mo ase ka ma yagan mere mere ti be laye látẹ̀lé lọ káríba ti ṣe káríba ọ̀gbẹ́ gbà kí ló ń jẹ ìwájẹ́ wọ́n ní ẹyin òròrò wọ́n lóun ló ń jẹ ìwájẹ́ mo wá sí ẹyin òròrò báyìí mo wá fún wájẹ́ lẹ́nu kí wájẹ́ báyìí kó wá gbóhùn mi tẹ́tẹ́tẹ́tẹ́ ohun tó mọ̀ ń jẹ ni mo fún ẹmí ìfún ẹní wọ́jẹ́ má wá fún ẹ̀mí náà ní ohun tí mi ìmọ̀ ń jẹ owó tó máa pa mí lẹ́kún má wá fún mi owó tó máa pa ẹnì kọ́ọ̀kan wá lẹ́kún báyìí kó lédùmọ̀ rẹ̀ má fún wa owó tá a máa fi wo àìsàn tá a máa fi rojọ́ nílé ẹjọ́ kí lédùmọ̀ rẹ̀ má wá fún wa owó tá a máa fi kọ́lé tá a máa fi ra mọ́tò tá a máa fi ṣe ohun mèremère òun kí wájẹ́ wá pèsè fún wa ká má ṣe wọ́wọ́ tì o ká má ṣe wọ́ láti o ká má ṣe wọ́mọ tì o àjọ ògùnkún ní sọ̀mù fún ẹlẹ́yin òrò lẹ́ni báyìí o kó wá lọ pèsè jẹ àtìmú tèmi fún mi ọsẹ gbogbo ojú tó ń wò mí báyìí ká jẹ lọ pèsè jẹ àtìmú tèmi fún mi kẹrẹ àánú gbà o níbi iṣẹ yín níwájú lẹyìn báyìí kẹrẹ àánú gbà o ẹni bá ti ṣe kẹrẹ ọmọ gbé gbà wọn ní kun mẹrin ní ṣúgà ni wọn ní gbogbo ara ẹ báyìí wọn ní kìkì àdùn ni látẹ̀lé lọ káyé wa kó dùn sọgbọ́ káyé wa kó dùn sọgbọ́ káyé wa kó dùn sọgbọ́ káyé wa kó dùn sáì kúrú ṣe balẹ̀ wọn ní àdúgbò àdúgbò báyìí nítorí ìlú látẹ̀lé lọ ká má jẹ kòrò ká má mú kòrò ká má fi kòrò sẹ́nu báyìí wọn lè dákun òní foyín sẹ́nu báyìí kóró ojú látẹ̀lé lọ káyé má dùn àbànújẹ́ mọ́ ọ̀rọ̀ ìbàjẹ́ báyìí kó má ṣe pọ̀wá báyìí ìbànújẹ́ ó kéré ó tóbi báyìí kó má ṣe kọ ẹnìkan kan wá ajé ògùnkún ní sọ wọn ní kí ló bá wọ ajé múlẹ̀ wọn lẹ́yẹlé ló bá wọ ajé múlẹ̀ mo wá fún ìwà ajé báyìí mo wá fún ẹ ní ẹyẹlé lẹ́nìí nítorí pé ìwà ajé onígbogbo ìgbà tẹ̀mí ọ̀ṣun kò kọ̀ọ̀lọ́ lómi tútù tí bá ti fún ẹ ní ẹ̀jẹ̀ ẹyẹlé mu onígbogbo tí bá ń wí fún ẹ ní wà máa gbọ́ mo wá fún ẹ lẹ́yẹlé lẹ́nìí ó di jẹ ẹyẹlé ni mo fún ẹ bá òdìdí oore ni kò ṣe fún mi gbogbo ẹtí tó wọ bá òdìdí oore ni lẹ́nu màrí máa ṣe fún yìí ajé ògùnkún ní sọ wọn lẹ́yẹlé òní bó nílé jẹ kó wọ́n ní ẹyẹlé ò léwúgun ìṣẹ́ lára àní léwúgun ìṣẹ́ lára àṣẹ àní wọ́wọ́ tì àṣẹ àní wọ́lá tì àṣẹ àní wọ́mọ tì àṣẹ àwọn ní àtọ̀tún àtòsí jẹ́lẹ́yẹ kí n kórè pọ̀lú àìtọ́wájú tá a bá dojúkọ àárò rẹ nbẹ àṣẹ tá a bá wò bá àárò rẹ àṣẹ tá a bá wò bá àárò rẹ àṣẹ tá a bá wojú wọ ìwò gan àtúkọrẹ ajé wọlé àti ìrajẹ àtọ̀tún àtòsí bí àlàfo máa kórè ajé wọlé o ajé ògùnkún ní sọ mo wá fún ẹ nídìí àtìmọ́lẹ̀ ní báyìí o wọ́n náà wọ́n ní yàrá ẹ̀yìn báyìí ká yípa gbàṣọ lára ẹ̀ náà rí o ká yípa ti ṣe báyìí ká ràn gbogbo àṣẹ lójú owó nígbà yẹn kó dùn ìmọ̀ àti yíma rí o ká má ṣe wọ́wọ́ tì o ká má ṣe wọ́lá tì o ká má ṣe wọ́mọ tì o látẹ̀mí lọ báyìí ká yípa ti ṣe ká ràn gbogbo wọ́n lójú owó ìpínlẹ̀ àdàpọ̀ tó kọ́ má ṣe kó ìmọ̀ àti yíma rí o ká yípa ti ṣe ká má ṣe wọ́wọ́ tì o ká má ṣe wọ́mọ tì o ká a ti wá fún ẹlẹ́jẹ̀ ẹyẹlé lẹ́nu má wàá gbẹ̀jọ ọmọ lọ́wọ́ wa má gbẹ̀jọ ọkọ lọ́wọ́ wa má gbẹ̀jọ olólùfẹ́ wa o gbogbo ẹni tó bá ti fẹ́ wa fẹ́ rí tó fẹ́ wa lẹ́nu látẹ̀lé lọ kí wàá jẹ́ kó lọ fi lé wọn ṣe bùgbé kó lọ fẹ̀rẹ̀ lé wọn ṣe bùgbé gbogbo àwọn tó bá ti sọ pé inú wa ń bí àwọn kí wàá jẹ́ kó wá dọ̀tà fún wọn kó wá sá fún wọn kí wàá jẹ́ báyìí ajé ògùnkún ní sọ ajé ògùnkún ní sọ ajé ògùnkún ní sọ ní sọ pé ajé ọ̀nà mọ́nà yí ọ̀nà bàlágbà tí ẹ tí ẹ ajé ògùnkún ní sọ ní gbogbo ọgbà tẹ̀mí ọ̀ṣun kọ́lá orí ti bá ti ń fún ẹ ní ẹ̀jẹ̀ yẹlé orí gbogbo ọjọ́ ajé orí ti bá ti ń fún ẹ ní ìjà àtìmú orí òní jẹ́kìkì àtìmú wọ́n èmi orí gbogbo ojú tó bá fẹ́ mi orí wàá máa fẹ́ wọn fọ́wọ́ orí gbogbo ẹni tó bá fẹ́ ẹ̀mí ọ̀ṣun kọ́lá orí wàá máa fẹ́ wọn fọ́lá orí tẹ̀mí ọ̀ṣun
ẹni tí bá ti fún ẹ ní ẹ̀jẹ̀ yẹlé ó ní gbogbo ẹni tí bá tọrọ ajé fún níbi ajé oníwà máa fún lájẹ́ ó ní gbogbo ẹni tí bá tọrọ ọ̀rọ̀ fún oníwà máa fún lọ́rọ̀ mo wá ṣe gẹ́gẹ́ o nítorí pé mi lè dalẹ̀ iwájé ò lè gbọ́dọ̀ dalẹ̀ mi o gbogbo ẹ̀dákẹ́dẹ́ ènìyàn kéèyàn tí bá tọrọ ajé fún níbi ajé mo fẹ́ kó o máa jẹ́ fún mo ṣèlérí fún mi ó ní gbogbo ìgbà tí bá ti fún ẹ ní ẹ̀jẹ̀ yẹlé mu ó ní gbogbo ẹni tí bá ní kó lówó ọlá máa lówó lówó ó ní gbogbo ẹni tí bá ní kó lọ́lá ọlá máa lọ́lá ó ní gbogbo ẹni tí bá rán ìwájé sí oníwà máa fi lé onítọ̀hún ṣe bùgbé mo wá rán ìwájé lẹ́ni sílé ara mi àti sílé gbogbo ojú tó ń wò mí kó wá filé wá ṣe bùgbé kó wá fọ̀rẹ̀dẹ̀ wá ṣe bùgbé wọ́n ní ọ̀wọ́ rí ọmọ ṣẹ́gi lájẹ́ ìwòrí ọmọ làpọ́ làṣọ̀rọ̀ ògbìkangbìkan tí kíkpé ajé tọ́tọ́tọ́tọ́ arúmìlà dá lóhùn ó ní alájẹ́ ni kì í là kí ní obi ni ajẹ́jẹ́ eré ẹ̀múṣọwọ́ ajẹ́jẹ́ eré ẹ̀múṣọlá ajẹ́jẹ́ eré ẹ̀mútọ́mọ jẹ́ eré ẹ̀lọ́jọ́jọ́ alẹ́ mi ọdún kẹsẹ́ jẹ́ wá làṣẹ ọ̀rọ̀ rẹ kó sọ àwọ̀ gẹ́ṣà wọ́n lé ṣùlẹ̀ bàbá wọn ni òjò lẹ́yìn rẹ lára ifá jẹ́ lẹ́yìn rẹ lára rúbùlà jẹ́ lẹ́yìn rẹ lọ́jọ́ nítorí gbogbo igi níbẹ̀ nígbó ẹ̀là ní kọ́ ńlá kí ẹ̀mí ọ̀ṣubù kan lọ́rọ́ mi tútù àti gbogbo ojú tó ń wò mí kí alàsọwọ́ lẹ́nu kí alàsọlá lẹ́nu kí alàsọmọ lẹ́nu kí alàsẹ́ ìkù tí ṣe bálẹ̀ rọ lẹ́nu wọn lójú kìnnìún alábàá kó tó rọmọ ìlàṣọ ojú kìnnìún òbí kó tó rọmọ ìlẹ́wù má yẹ kójú kó rọmọ aráyé kó tó ṣe wá lọ rẹ má yẹ kójú kó rọmọ aráyé kó tó fowó dá wà lọ́la wọn ní dáàbò bá kọ bẹ́ẹ̀ wọn fọ̀nà ìlú wọn àlejò ni ẹni tó ń mọ èmi ọ̀ṣun kọ́ lọ́lọ́mí tútù lẹ́nu kó lọ́rọ̀ ìlúfẹ́ni tí ò mọ̀ kọ́mọ aráyé fowó wà mí rí nítorí pé mi ìfẹ́ gbogbo ṣọ̀tá nítorí pé wọ́n ní igi ajé wọ́n ní gbìnìgbìnì wọ́n ní jìgbìnìjìgbìnì ní igi ajé ń so igi ajé kó wá sọ sáyìn ìpínlẹ̀ èmi àti gbogbo olólùfẹ́ mi lónìí o káwá ṣe wọ́wọ́ tì o káwá ṣe wọ́lá tì o káwá ṣe wọ́mọ tì o wọ́n ní ìrọ̀lójú owó nílẹ̀ ní kójú wa bẹ̀ sí nílé o wọ́n bá wọ ajé mulẹ̀ lónìí mo bá fílẹ̀ mi ṣe bùgbé afọ ẹ̀dẹ̀ mi ṣe bùgbé ká má ṣe wọ́wọ́ tì ká má ṣe wọ́lá tì ká yí bá ti ṣe káwọnà gbégbà ká mú ìdè lórí àṣẹ tì o wọ́n lọ́mí ilẹ̀ jẹ́ òbí ẹ̀ẹ́kọ́ mara yẹ má ṣe gbẹ̀gbẹ̀ lára ẹ̀mí àti nígbà yìí ká yí bá ti ṣe káwọnà gbégbà báyìí wọ́n ní ìrìn owó ìyọ lábà yìí ló bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ tó ti wà. Yeah.
ni owo e mo wa bu ase irorun si mo pa ase lola iya be otun sege se oloya lu o pe ina ti mo gbe si e lowo ti ko ki je ko won duro lowo e mo bu omi lu lona le ni ko won ko be si ni duro lowo ase to gbe yin te n fu omi ti o du aje n po mo wa pa ase irorun ko na aje yin le ni aje oni re ogun ni so ba ko lo fi le yin se bugbe lo ba le yin se bugbe se ni ma ti se ke ma gbe gba se ma se lowo ti ke ma se won lati mo gbe yin te wa ni lo yin ke ri re lo ke la lu gba ke ni ba ti se ke ran gbe gba ni lojo